ẹ̀yin tèmi ẹ jọ̀ọ́ ṣé Àṣàbí simple ṣé kò ní àwọn òbí ni àbí ṣé tí àwọn òbí rẹ̀ di ni sójú wọn fọ́ ni ṣé wọn ò rí gbogbo nǹkan tí Portable èyí tó ń fojú Àṣàbí rí àbí Àṣàbí ò rẹ́ni bá a sọ̀rọ̀ àbí wọ́n bá a sọ̀rọ̀ àbí ò gbọ́ ni bóyá wọ́n ti wá bon Portable láṣàbí pátápátá àtòkú àtàyè rẹ̀ pé kí n tó bá wò kó mọ̀ fi ṣe torí tí ò bá rí bẹ́ẹ̀ kí ló le tó báyìí ṣé dandan lèèyàn fi ń fi ọkọ ni ọmọkùnrin yìí ń jáde ní gbogbo ìgbà ó ń jẹ́ kí Àṣàbí mọ̀ wípé òun ò nífẹ̀ẹ́ rẹ̀ nínú gbogbo fídíò tí wọ́n bá ń ṣe gan inú Portable ò kí ń dùn tó bá ń bá Àṣàbí tó bá ń ṣe fídíò ṣe ló dàbí ẹni wípé Àṣàbí ló máa ń fọ́ọ̀sì Portable láti ṣe fídíò tẹ́ bá rí ìyàtọ̀ nígbà tó bá wà pẹ̀lú Bẹ́wàjí àti ìgbà tó bá wà pẹ̀lú Àṣàbí ìyàtọ̀ wà ń bẹ̀ gedegbe wípé kò sí ìfẹ́ láàrin àwọn méjèèjì ṣùgbọ́n gbogbo ìgbà lọmọbìnrin yìí ló ń fi túláàsì ló fi ń kira rẹ̀ bọ Portable lọ́rùn tí Portable sì máa ń gbé jáde ní gbogbo ìgbà ẹ̀yin náà wá wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí tépétépé ó ní Portable tó ń fi ń bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ ọkọ tìyàwó tó yẹ kí wọ́n sọ nítùbínùbí ẹ dákun kí la gbé kí la jù kí ló le tó báyìí kí ni nǹkan tá à ń fà débi wípé Portable sì ń sọ fún ọmọbìnrin yìí pé sẹ́ àlóhùn ò nífẹ̀ẹ́ rẹ̀ ó ní mistake ló jẹ́ nínú ayé òun kí ni nǹkan tó máa ń ṣe àwọn obìnrin míì náà tí wọn ò kí ń ní self respect táwọn kì í regard ara wọn tí ò bá rí bẹ́ẹ̀ ẹ̀yin náà gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Portable èyí tó ń sọ fún Àṣàbí ó mọ̀ ṣe o ẹ̀yin tèmi. ṣé wọ́n ló fún mi lógo. kí ló fẹ́ báyìí. I need you to wake up to your reality. That what? That you don't have one wife. Hello. You are not the only woman that born for me. And I am not your wife, right? Hello, let me tell you something. Okiki, My is a yes or no. Oh, Titi, I am not hey, wife, gbogbo wa right? tó ń wú yìí. Gbogbo wa tó ń wú yìí. The woman I want, kò yẹ kó máa wù. The woman I want make you be my wife. Kò lè wù wa tó ń wú yìí. You disgrace me. You don't respect me. Hello. The woman I want to love. The woman I want to call my tomorrow. The woman I want to call my wife. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ó máa fi respect mi. Ó máa gba ẹ̀gbin mọ́ra. Ṣé gbọ́ ìyà ó jẹ̀yà. Ṣó gbọ́ ó jẹ̀yà lọ́dọ̀ mi o. Calm. Hello, let me tell you something. Every time you talk in my front, you talk in people's front. You even tell them I don't do anything. O rò pé bóyá ilé olówó tó wá yìí bóyá ọ̀gbẹ́ni me I'm managing in my life. You even think bóyá mama rush bóyá òjò mama rọ̀ every day ni. Òjò tó ń kọ́yìn ó sì máa rọ̀ púpọ̀ but see you drive me crazy a lot because of even the woman I love, the woman I want to be with don't drag me like this. If you want me to be being with you, if you want me to be appreciating you, respect me a lot. Appreciate the little I give to you. I swear to God, you go ṣe wọ nìkan lóbìnrin. Obìnrin tó wà lọ wọ mi ọ̀pọ̀ gan. Obìnrin tí ó bímọ fún mi tó pé mi ò fún wọn lówó oúnjẹ, mi ò fún wọn lówó owó ọmọ. Wọ́n pọ̀ gan tó pé wọn ò ní chance láti gbọ́mọ wá. Ìwọ let me tell you something. Ìwọ ò ní chance. Ò ń gbowó. Even go sọ mí di kò mọ́ ṣe mọ́. Where will ọmọ mi náà? Ṣé kí n bá díẹ̀ jẹ́ ni? Ẹni tó ní ìdìbò bàjẹ́ nǹkan. Ṣé kí n họ́ bó ni? Láì ṣe pé olóṣó ni ẹ́ kó o máa complain. Láì ṣàṣẹ́wó kó o máa complain. Ní pé kí ló ṣe ẹ́? Táwa bá dúró.